ilẹ̀ Yorùbá ni ọmú tí ilẹ̀ Nàìjíríà mu. Ó bẹ̀rẹ̀ látòrí ọrọ̀ ajé, ó bẹ̀rẹ̀ látòrí èèyàn, ó bẹ̀rẹ̀ látòrí ọpọlọ, ó bẹ̀rẹ̀ látòrí àlùmọ́nì. Ilẹ̀ Yorùbá ni. As far back as 1914 tí wọ́n dá Nàìjíríà sílẹ̀, ilẹ̀ Yorùbá ni wọ́n fi dá Nàìjíríà sílẹ̀. Ó kàn dùn pé àwọn ọmọ kékeré ṣe ọmọ ìtàn mọ́. Amalgamation ẹ bá ń gbọ́ amalgamation fi join gbogbo Nàìjíríà àti ilẹ̀ Haúsá àti Arúgbó papọ̀ 1914. Omi tí ń bẹ́lẹ̀ Yorùbá ni lọ rùgáàdì rí owó tó wà níbẹ̀. Onígbómi kọ́ gbẹ̀yìn tí ìran Yorùbá bá fi kó ń bẹ́ẹ̀ sí ìyà tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni. La fi fẹ́ kí ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu kí wọ́n lo àǹfààní láti fi dá ọmọ Yorùbá lọ. Agbára ń bẹ lọ́wọ́ wọn nísìn kí agbára yẹn tó bọ́ kí wọ́n lo agbára yẹn fún wa gẹ́gẹ́ bí ìjà láti tú ọmọ Yorùbá sílẹ̀ nínú ìgbèkùn tí a wà. Bí àná òjẹ́ kọ́ ba Yorùbá gbọ́ra wọn yé èdè ayé náà dá sí wa láàrin. Imagine nígbà tá fẹ́ jọba Ọ̀yọ́ tí Emir Sokoto ń dá so involve. Emir Sokoto àti Emir Kano wọ́n lọ sí pàdé ní London tí wọ́n fẹ́ jọba Ọ̀yọ́. Ọmọ Yorùbá àsọjí àfura ká lè gbé púpẹ̀ tí ó mọ̀ dà wárú síbẹ̀. Lucas Rashid níwò ṣé báwọn ìlú gbé síbẹ̀ tó fi ń dà wá láàmú. Ṣe rí ìṣọ̀kan ó máa ṣe pàtàkì nílẹ̀ Yorùbá ní ìsìn ó dàbẹ̀ ní pé kò sí ìṣọ̀kan mọ́. Èkìtì ni mí mi ò kí ń ṣe Yorùbá, Oǹdó ni mí mi ò kí ń ṣe Yorùbá, Ìjẹ̀bú ni mí Wàjá ni mo ti wá, Ọ̀yọ́ ni mí èmi gan mo ní Yorùbá. A ti á fẹ́ sọ̀rọ̀ adé aláwàdà Nàìjíríà. Wọ́n máa tó wájú fún pé kó wọn papọ̀ àdàtọ̀ sọ. Ilẹ̀ Yorùbá yẹn wà bẹ́ẹ̀ tì náà. Awólọ́wọ̀ ṣèjọba ilẹ̀ Yorùbá fún ọdún 8. Ọdún 8 ni Awólọ́wọ̀ fi ṣèjọba ilẹ̀ Yorùbá. Awólọ́wọ̀ sọ ilẹ̀ Yorùbá di olórí aṣíwájú nílẹ̀ aláwọ̀ dúdú pẹ̀lú ọrọ̀ ajé táwa nílẹ̀ Yorùbá. Ilé yìí wọ́n yọ kúrò nù táwọn ọmọ wa ò mọ̀ pé àwa ní Nàìjíríà, àwa gangan la ní Nàìjíríà lọ́wọ́. Tí Yorùbá bá kó lẹ̀ Nàìjíríà lẹ́yìn, Nàìjíríà fọ́, Nàìjíríà tán. Ìdí nìyẹn tí ogun fi pọ̀ láti ìlú òyìnbó. Àwọn òyìnbó ò gbà, wọn ò fẹ́ ká lọ torí àwa ni wọ́n mú bí ọmú. Ilẹ̀ Nàìjíríà ni wọ́n mú bí ọmú. Tọ́ bá gbọ́ pé Yorùbá fẹ́ yọ, wọ́n máa pé gbogbo nǹkan lọ́rùn fún wa. Tí Yorùbá bá dá dúró láti gba ayé Awólọ́wọ̀ ni, mo sọ fún yín pé a ti Amẹ́ríkà ti tì wọ́n sẹ́yìn báyìí. China ò lè bá wa because gba ayé Awólọ́wọ̀ 50 years ahead, ọdún 15 tí ilẹ̀ Yorùbá ti ní tẹlifíṣàn, tá ní rédíò, tá ní stadium, tá ní hospital, tá ní university, tá ní stadium. Ọdún 15 China ò tí ní kankan. Now tell me, ká àzùn pé wọn bá lo àrùkọ fún àgbà yẹn ká tú wa ká dà wá lédèrú. Níbo ilẹ̀ Yorùbá fẹ́ wà lẹ́yìn. So àwa la máa ṣáájú àwọn European country wọn yẹn pẹ̀tù pé wọ́n lo àrùkọ yẹn fún wa. Mo máa ń fi àsìkò yìí mo fi ń rọ gbogbo àwọn orí adé ilẹ̀ Yorùbá kọjọ kan fọwọ́sowọ́pọ̀. Ẹ rí i pé gbogbo nǹkan tá à ń sọ bíbáyìí látàárọ̀ àsọ̀rọ̀ òṣèlú níta dúró lé lórí náà ni pé kí ọmọ Yorùbá nítorí ìgbáyé gbádùn ọmọ Yorùbá òun ni àgbékalẹ̀ ẹgbẹ́ yìí. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ sí ìran Yorùbá láti bí ọdún tó ti pẹ́ but a lè káwọ́ gbéra oríṣiríṣi ẹgbẹ́ ló ń jáde ṣùgbọ́n eléyìí tá a tún gbé kalẹ̀ nígbà tá a tún jókòó tá a tún rò pé bóyá ká tún gbé bàbá yìí la tó fi gbé eléyìí náà kalẹ̀ ibi wípé a dẹ̀ nígbàgbọ́ pé yóò so èso rere fún ọmọ Yorùbá àpapọ̀ ọmọ Yorùbá lágbàáyé ní orúkọ ẹgbẹ́ náà ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìjọba ọlẹ́kùnjẹkùn tá a bá kọ́kọ́ níyẹn ó máa wá padà rọrùn fún wa láti tètè débi tá à ń lọ nípa ọ̀rọ̀ Yorùbá nation. Orúkọ mi ni Alhaji Yusuf Ajiko. Ilé Oduduwa Ifẹ̀ ló wà, ọba ọ̀rọ̀ níyàn ilé Ifẹ̀ ni, onímọ̀ èyí ilé Ifẹ̀ ni, ará ẹ̀ka Ifẹ̀ òògùn láyé. Ifẹ̀ òye ẹ̀jìgìrì ẹ̀ẹ́dẹ́ Ifẹ̀ ga, olórí ayé Ifẹ̀ òye kára láti tẹ̀síwájú. Ọlọ́run fẹ́ ó nílé náà. Oduduwa rẹ̀ lè dákun, ọ̀rọ̀ léwó inú ọ̀lẹ̀, ẹgbẹ́ fẹ̀lé fi ìṣòro gbogbo. Tá a wá ṣe lénìí ni pé láti lè jẹ́ kí bàbá wa Tinubu kọ́ mọ̀ Jagaban wípé àwa ọmọ Yorùbá kò ń ṣe pé à ń bínú sí wọn àbí pé à ń bá wọn jà. Ṣùgbọ́n a fẹ́ kí bàbá wa Tinubu kọ́ mọ̀ nǹkan tó ń jẹ́ ẹ̀dùn ọkàn wa. A fẹ́ kọ́ mọ̀ wípé ara ni àwọn ọmọ Yorùbá. A fẹ́ kí bàbá wo ìsàlẹ̀ wọ́n wò wá ní ibi tẹ́ pé ọgbẹ́ ọkàn ti ń mú wa nítorí pé kò sí bí ilé ṣe lè bí àjò ṣe lè dùn tó ilé làbọ̀ sí ní oko ní gbogbo ibi tẹ́ pé wọ́n bá ń lọ ní gbogbo àgbáńlá ayé wọn ò lè pera wọn ní èdèkédè míì bí kò ṣe ọmọ Yorùbá ọmọ kóòtù òjíire. Ìyà tí ń jẹ ọmọ Yorùbá ó ti pọ̀ jù kí ni àkọ́pàá jùlọ lásìkò tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó wà ń bẹ̀ yìí kí wọ́n ràn wá lọ́wọ́ ká lè rí àṣeyọrí kí ọmọ Yorùbá náà lè rí àǹfààní gidi jẹ lásìkò yìí torí pé àwọn Haúsá wọ́n ṣe ìpàdé kan ní ìjẹta
ìdí àti wákàtí ṣe ìpàdé yẹn wọ́n lọ bí wákàtí méje èdè wọn nìkan náà fi sọ èdè yẹn ní àfi ṣe ìpàdé yẹn 99 constitution kò fẹ́ fọ́ wa kò lè jẹ́ kí Yorùbá nation kó come up láíláí láti ìjọba mi sọ pé tí wọ́n bá lè bá wa tún 99 constitution yẹn tí wọ́n bá lè tún ṣe ó pẹ́lẹ́ padà fífọ́ wa but lọ́wọ́lọ́wọ́ táyì nínú àsùnwọ̀n tẹ́ pé constitution 1999 láti nílò báyìí àwọn pé Yorùbá nation cannot come to reality láti ṣe àlàáfíà padà sí àtúnṣe báwo ni ìyá oníṣe jẹ́ àwa Yorùbá tẹ́ pé lábẹ́ Nàìjíríà àti pé Nàìjíríà bá sì lọ náà sí ni o bí àìtọ́ wa yóò sì máa tẹ̀ wá lọ́wọ́ tí òun jẹ́ pé yes àgbọ̀n kúkú òjijì tẹ́ bá dẹ̀ wo oríṣiríṣi ikú tí ò lẹ́tọ̀ọ́ sí kò sí security nílẹ̀ Yorùbá mọ́ sí pàápàá gbogbo Nàìjíríà ni àṣeyọlò bẹ́ẹ̀ nígbà tí wọ́n kàn wá máa sí a rí pé ọ̀ràn ńlá ni kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kún ọjọ́ kún ọ̀ràn wá lọ́wọ́ lórí security as a whole orúkọ mi ni community Abidin Eke Ojuna láti ẹnu ẹgbẹ́ ọmọ Yorùbá jí. máa bẹ̀rẹ̀ pẹ̀lú ìjùbà kí ni ìdí ṣe rí nǹkan tá à ń ṣe ń délé ni ó ti wáyé rí ní 1948 ní Ilé Ifẹ̀ nígbà tí wọ́n launch ẹgbẹ́ ọmọ Oduduwa wàhálà tó dojúkọ Yorùbá ńgbà náà tí Awólọ́wọ̀ fi gbé ẹgbẹ́ ọmọ Oduduwa kalẹ̀ kò tó wàhálà tó ń kọjú Yorùbá lóde òní ṣùgbọ́n a dúpẹ́ pé a ní àwọn aṣáájú nígbà náà tí wọ́n dìde wọ́n fọwọ́sowọ́pọ̀ tí wọ́n jẹ́ kí ọkọ̀ Yorùbá ó jó àjò rẹ̀yìn lágbára Ọlọ́run lásìkò tiwa náà iná Yorùbá ò ní jó àjò rẹ̀yìn lágbára Ọlọ́run mo júbà Ọlọ́run Olódùmarè adẹ́ẹ̀dá aṣẹ̀dá mo júbà gbogbo àwọn akọni àti aṣíwájú ilẹ̀ Yorùbá tí wọ́n ti kọjá lọ pàápàá Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dókítà Akínọlá Májà olóyè Samuel Ládòkè Akíntọ́lá olóyè AMA Akínlóyè olóyè Adékúnlé Ajáṣin màmá Fúnmiláyọ̀ Ransom Kuti olóyè Tony Enahoro olóyè Abraham Adésànyà olóyè Lateef Jákàndé sẹ́nẹ́tọ̀ Wúràọlá Ẹ̀sán olóyè Bísí Ọ̀nàbánjọ ọ̀jọ̀gbọ́n Ambrose Ali olóyè Ọ̀nkú Bọ́lá Ìgè Cicero of Ẹ̀sàòkè olóyè JS Ọláwọyìn olóyè Cornelius Adébáyọ̀ arákùnrin Rótìmí Akérédolú kí Ọlọ́run kí ó dẹlẹ̀ fún wọn. mo tún wá júbà àwọn tí wọ́n ṣì wà tí wọ́n ń tu ọkọ̀ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ àwọn bíi bàbá wa Reuben Fáṣọ̀rántì ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká Onígègé Àrà ọ̀jọ̀gbọ́n Adétóun Ògúnṣẹ̀yẹ ọ̀jọ̀gbọ́n Bọ́láńlé Awẹ́ ọba Olú Fálàẹ̀ General Alani Akínníadé olóyè Bísí Àkàndé ọmọọba Ọlágúnsóyè Oyinlọ́lá Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams mo júbà gbogbo orí adé ilẹ̀ Yorùbá pàápàá Ọọ̀nìrìṣà àrólé Oòduà Ọọ̀ni Adéyẹyè Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì àti Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé ọba Akeem Ọ̀wọ́adé mo júbà ọ̀kànlénírínwó irúnmọlẹ̀ tí ń bẹ lálẹ́ Ẹ̀fẹ̀ mo júbà àwọn ìyá mi Òṣòlógà arógbá aṣọ má balẹ̀ mo júbà gbogbo ọ̀mọ̀wé àti àwọn ọ̀jọ̀gbọ́n ní Ifẹ̀ àti káàkiri ilẹ̀ Yorùbá mo júbà ọkùnrin mo júbà obìnrin mo júbà ọmọdé mo júbà àgbà mo júbà bàbá àti ìyá tí wọ́n bí mi sáyé ní àkótán mo júbà ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà aṣíwájú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ọkùnrin takuntakun atósátọ̀ lọ́jọ́ ìjà Jagaban Áfíríkà mo júbà kí bà mí ṣe o ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n sọ Gẹ̀ẹ́sì díẹ̀ màá sọ díẹ̀ fún yín wọ́n ní amúkún òkèlè ń wo ẹ̀ wọlé. I must begin by acknowledging receipt of the letter of apology tendered to my humble self by Àpapọ̀ Ẹgbẹ́ Yorùbá Oòduà Lágbàáyé for some wrongful allegations made against my person some 3 years ago when we were involved in the Yoruba Nation agitation. It is with a deep sense of gratitude that I accept the said apology, which has set the record straight and has absolved me of any wrongdoing. In particular, I thank Arole Anikinyo Fakoya, Engineer Ola, Yeye Semikuku, Ọmọọba Adéjọkẹ́, among others. Àti gbogbo ẹ̀yin tẹ́ wà níkàlẹ̀ ní òní, mo dúpẹ́ lọ́wọ́ yín.
We members and representatives of various Yoruba groups are here gathered today under the common umbrella of Àpapọ̀ Ẹgbẹ́ Ọmọ Yorùbá Oòduà Lágbàáyé to foster unity, ìṣọ̀kan, peace, àlàáfíà, progress, ìlọsíwájú, and development, ìdàgbàsókè, across the length and breadth of Yoruba land and in the diaspora. It must be emphasized that this is not a separatist organization. Ngbà míì tọ́lọ́run bá dáhùn àdúrà èèyàn yìí tètè mọ̀, èèyàn yìí máa jágbe mọ́ Ọlọ́run. Àti 2023 lọ́lọ́run ti dáhùn àdúrà Yorùbá, but ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Oore ọ̀fẹ́ ta ní lónìí pé ààrẹ tó wà lórí àlééfà jẹ́ Yorùbá, ká tó tún ní bóyá 40 ọdún àbí 50 ọdún àtúnkọjá ká tó tún ní àǹfààní ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. So káyà tètè pé ààrò àti ọ̀dọ̀fínú wa ká ronú dáadáa bá a ṣe máa lo àsìkò yìí, bá a ṣe máa ti Tinubu lẹ́yìn tó fi jẹ́ pé àní kábàámọ̀, Ọlọ́run jẹ́ ká kábàámọ̀. Àwọn nǹkan tí àpapọ̀ ẹgbẹ́ ìgbé lọ́wọ́ tí wọ́n pè ní core objectives, èkíní ni restructuring. Tẹ́ bá wo constitution 1999 ẹ rí pé 98 items ló wà ní legislative list, 98 items, ṣùgbọ́n 68 ló wà under exclusive legislative list. Ìyẹn ló jẹ́ pé constitution yẹn fún ìjọba àpapọ̀ ní àṣẹ lórí 48 nínú 180 wọ́n fún wọn ní àṣẹ wá lórí 48. Ó wá fi 30 ó fi sílẹ̀ ní concurrent legislative list. Láìsí àní-àní èèyàn ti rí pé eléyìí ò lè ṣiṣẹ́, kò lè work, torí pé lórí 30 yẹn pàápàá ìjọba àpapọ̀ ní àṣẹ láti overrule state. So bẹ́ẹ̀ ni pé state ò ní nǹkan kan ló wá jẹ́. Wọ́n kò sí yẹn sọ pé in a situation where there is a conflict between the federal and state government, the federal takes precedence. Kí ló wá kù? Kò sí nǹkan kan ni. Ìdí ni tá a fi gbọ́dọ̀ tẹpẹlẹ mọ́ restructuring. Ètò ààbò ìlú àti tí ọlọ́pàá ìpínlẹ̀ la máa pè é ó ṣe pàtàkì. Ṣùgbọ́n ṣáájú, we commend organizations such as Agbekoya, Oduduwa People's Congress, Àmọ̀tẹ́kùn, Vigilantes, and similar groups that have always worked to ensure peace and security in Yoruba land. However, these are non-state operators or non-state actors, except Àmọ̀tẹ́kùn, and there's a limit to what the law of the land permits that they can do. Torí ẹ máa gbọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ó sọ ń gbà kan ní tíjọba ọba fún òun àti àwọn ọmọ ẹgbẹ́ wọn OPC láṣẹ láti wọnú igbó lọ, àwọn ò lè ṣe. Torí tí wọ́n bá dá bẹ́ẹ̀ wọ́n á bí wọ́n pé ta ló rán yín iṣẹ́. Although state governors and chief security officers of their respective states, the constitution does not, they are chief security officers, the constitution does not grant them control over the Nigerian police force. Àpapọ̀ Ẹgbẹ́ believes this is an anomaly that needs to be corrected. We therefore give unequivocal support to the call for the creation of state police. It is gratifying that the President and Commander-in-Chief of the Armed Forces, Asiwaju Bola Ahmed Tinubu, is in full support of state police. We therefore call on the National Assembly to urgently amend the relevant sections of 1999 Constitution, especially sections 214, 215, and 216, so that state police can be legally based in the country. Àwọn àtúnṣe tí National Assembly gbọ́dọ̀ ṣe nìyẹn kó tó di pé a máa lè ní state police ní orílẹ̀-èdè Nàìjíríà. Good governance with increased allocation from the federal government to the states. Àpapọ̀ Ẹgbẹ́ expects governance in Yoruba-speaking states to give greater attention to the welfare and well-being of citizens. Wọ́n ní owó táwọn ìjọba ìpínlẹ̀ ń gbà ní ìsìn ìlọ́po 3 owó tí wọ́n ń gbà tẹ́lẹ̀ ni. Ìṣàn pé àwọn Haúsá lọ́pọ̀lọpọ̀ ìgbà wọn mọ̀ nǹkan fi pamọ́, wọn mọ̀rọ̀ fi sábẹ́ ahọ́n sọ. Gọ́vnà Kaduna ló sọ gédégbé, ó ní kò tí ì sí president
tó ṣe àwọn states àti governors láǹfààní bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. ìdí náà ni tó yẹ pé gómìnà Niger State Bagbo kọ́ lórúkọ ẹ̀ tó fi sọ pé òun declare ara wọn ní Director General of 2027 Tinubu Campaign Organization. Ó nítorí nǹkan tí President Tinubu ń ṣe fáwọn kò sí president tó tí ì ṣe fáwọn. Ok, nígbà tí ìwà rí bẹ́ẹ̀, an aspect of life in Yoruba land that calls for urgent attention is intra-city transportation. A situation where the people, especially the elderly, àgbàlagbà, pregnant women, and our young ladies are forced to mount motorbikes or Okada is unbecoming. It is undignified and highly risky. We therefore demand a modern, dignified, and safe means of intra-city transportation in all Yoruba states from our governors. Torí èmi ò mọ̀ bí kankan ní àgbáyé tó yẹ pé ọ̀kadà làwọn èèyàn ń gùn, aláboyún, arúgbó, ẹni tí ara ẹ̀ ò dá tán gbé lọ sí hospital, ẹ gbé sórí ọ̀kadà, kó tó dé hospital gan ẹ̀mí ò ti bọ́. Wọ́n gbọ́dọ̀ bá wa wá ọ̀nà láti fòpin sí ọlọ́kadà dé yìí. Àwọn tán ní ọ̀kadà náà iṣẹ́ máa wà fún wọn. Nítorí ó lè yẹ pé buses àbí tramway ni wọ́n máa gbé kalẹ̀. Mo ti dábàá yẹn fún vice chancellor kan bí rí tí mo ní láti roundabout yẹn kí ni a pè náà ká tó dé Ọ̀bàndé roundabout yẹn Mayfair. Mo ní ẹ dábàá pé ẹ fẹ́ rail track láti Mayfair wọnú ọgbà. Mo ní eléyìí tó yẹ pé go slow máa mú gbogbo àwọn èèyàn mọ́lẹ̀ láàárọ̀ tó máa lọ bí iṣẹ́, tó tún máa mú wọn mọ́lẹ̀ lọ́sàn-án tó bá parí iṣẹ́. Kò ní sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ apá kí mọ́tò wọn sí Mayfair, wọ́n á bọ́ sórí tramway, àárín ìṣẹ́jú 5 wọ́n ti wọnú ọgbà. Tí wọ́n tún parí iṣẹ́ láago 4 àbí 4 àbọ̀, wọ́n á tún kó sínú tramway àbí kíní ẹ̀, àárín ìṣẹ́jú 5 wọ́n ti débi tán páàkì ọkọ̀ wọn sí. Kò sí nǹkan tá a lè ṣe láti mú ìrọ̀rùn bá àwọn ará ìlú tí a bá fẹ́ ṣe. Ìgbà t'Awólọ́wọ̀ sọ pé òun máa ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, ọ̀pọ̀lọpọ̀ náà sọ pé kò ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n ó jókòó pẹ̀lú àwọn ajáṣin, pẹ̀lú àwọn awókọ̀yà, pẹ̀lú àwọn tìgbà náà, wọ́n ń rò ó báwo la ṣe máa rí owó. Mo rò pé bí ọdún 2 lọ́nà fi ń ṣe ètò owó. Nígbà tán rí owó yẹn, náà bẹ̀rẹ̀ kìíní yẹn. Àwọn Gẹ̀ẹ́sì pàápàá ó yà wọ́n lẹ́nu, ó jọ wọ́n lójú pé ìyẹn àwọn dúdú wọ́n lè ṣe irú ètò yìí fúnra wọn, ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ wọn. Tí àwọn aṣáájú àgbà náà tán bá lè ṣe irú yẹn, mélòó ìsìn tá a fi lè ṣe nǹkan tó máa fa ìrọ̀rùn fáwọn ará ìlú. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tẹ́ bá gbé mi lórí ọ̀kadà kí n tó dé gate máa dákú. Mi ò lè gun ọ̀kadà mọ́. Tó ọmọ máa ń wo ni aláboyún, arúgbó obìnrin, arúgbó ọkọ, kò tí bá tí mo rí sínú tèmi máa ń dùn. Kò dẹ̀ sí gómìnà Yorùbá kankan tó yẹ kí inú ẹ̀ dùn kó máa rí nǹkan bẹ́yìn. Àwọn ará àwọn ṣẹ́ta máa mú ṣe nìyí o. A wá bọ́ sórí èdè ní ìsìn. Wọ́n ní èdè àti ìfinimọ̀, kí la fi ń fi àwọn èèyàn mọ̀? Tó bá ní ara bíi báyìí ni ẹ́, wọ́n rò pé èdè wo lẹ̀ ń sọ? Yorùbá ni mí, kí lèdè wa? Yorùbá. Ìgbò ni mí, kí lèdè wa? Ìgbò. Gẹ̀ẹ́sì ni mí, kí lèdè wa? Gẹ̀ẹ́sì. Chinese ni mí, kí lèdè wa? Chinese. Germany ni mí, kí lèdè wa? Germany. Ṣùgbọ́n ká máa pèrè wá ní Yorùbá, ká máa lédè, torí ọ̀rọ̀ wa ti ń lọ síbẹ̀ nísìn. Àwọn states tó wà ní Yorùbá land wípé ká bẹ̀rẹ̀ sí lo èdè Yorùbá láti fún àwọn ọmọ wa ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti primary 1 to primary 6. Wọ́n ti ṣe rí Professor Babatunde Aliu Fáfúnwá àtàwọn kan. Wọ́n ṣe kínní yẹn lọ́gbà ń bì, wọ́n gbé project yẹn kalẹ̀ ní ọgbà yìí náà ní wọ́n bẹ̀rẹ̀ project yẹn ní àwọn schools Ilé-Ifẹ̀, Mọdákẹ́kẹ́ àtàwọn àgbègbè. Àwọn ọmọ tí wọ́n fi èdè Yorùbá nìkan kọ́ lẹ́yìn ọdún 6 wọ́n ṣe dáadáa ju àwọn tó yẹ pé wọ́n fi èdè Gẹ̀ẹ́sì kọ́ láti primary 3.
ṣùgbọ́n ìjọba ológun ló pa program yẹn rẹ́. Torí lásìkò yẹn arabi tí restructuring ti wá nìyẹn. Torí lásìkò yẹn military governor tó ń gbé wá sí Ọ̀yọ́ northern nine, so bọ́n àti jẹ́ kí program yẹn kó kárí nìyẹn tí wọ́n sì parun. Ṣùgbọ́n ní ìsìn ẹ jẹ́ ká dẹnu bọ àwọn èèyàn wa o. Gbogbo nǹkan tá a nílò ti wà ńlẹ̀. Gbogbo nǹkan tá a nílò ká lè ṣe nǹkan tí mò ń sọ yìí ó ti wà ńlẹ̀. Ìyẹn ni mo á fi àsìkò yìí kan sára sí iléeṣẹ́ kan tí wọ́n pè ní Center for Yoruba Language Engineering nìbàdàn lábẹ́ àkóso ọ̀jọ̀gbọ́n Kọ́láwọlé Owólabí. Wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí nǹkan tí wọ́n pè ní technical terminology tí wọ́n á sọ pé ok tẹ́ bá sọ pé nature study báyìí fẹ́ sọ Yorùbá ìyẹn ò sí mọ́. Wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ibi tí Owólabí ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni pé ó kọ́kọ́ túmọ̀ Nigerian constitution ó túmọ̀ èdè Yorùbá ní nǹkan bíi ọdún 15 sẹ́yìn. Ìgbà tó ṣe tán níjọba àpapọ̀ wa ń rọ̀ pé kó ran àwọn Ìgbò àtàwọn Haúsá lọ́wọ́. Kò gbọ́ Ìgbò kò gbọ́ Haúsá o, ṣùgbọ́n à ń pè kíní kan ní methodology tó lò fún ti Yorùbá jọ ti yé àwọn èèyàn wa káwọn náà lè ṣe. So wọ́n ti kọ́kọ́ ṣe yẹn, nísìn wọ́n ti wá ṣe tó jẹ́ pé ṣàṣà nìkan tí wọ́n fẹ́ sọ ní Yorùbá tí èèyàn ò lè sọ ní ìsìn. Èkejì ni pé kí àwọn èèyàn wa kán lè mọ kí ni ìjọba ń ṣe. Ẹ jẹ́ ká sọ fún àwọn aṣojú wa nílé aṣòfin èdè Yorùbá ni kán máa lò. Èdè Yorùbá ni kán máa lò tó fi jẹ́ pé àgbẹ̀ tó wà lóko tó bá ń gbọ́ rédíò á lè mọ kí ni wọ́n ń sọ nípa òun, á lè mọ kí ni wọ́n sọ nípa iṣẹ́ òun, á lè mọ kí ni wọ́n sọ nípa àwọn èèyàn òun. Nítorí ara nǹkan tí àwa fúnra wa à ń lo èdè elédè láti kóra wa lẹ́rú. Nígbà tí ẹ lọ sí ilé aṣòfin pé ẹ̀ ń ṣojú wa àmọ́ ẹ̀ ń sọ èdè tá a gbọ́, èdè táwọn aráàlú ò gbọ́, kò bójúmu. Torí náà àpapọ̀ ẹgbẹ́ iṣẹ́ ń bẹ fún wa o. Gbogbo àwọn ilé aṣòfin wa nílẹ̀ Yorùbá wọ́n máa lo èdè wa. Ṣe rí ìṣọ̀kan ó máa ṣe pàtàkì nílẹ̀ Yorùbá o. Ní ìsìn ó dàbẹ̀ ní pé kò sí ìṣọ̀kan mọ́ o. Èkìtì ni mí, mi ò kí ń ṣe Yorùbá. Oǹdó ni mí, mi ò kí ń ṣe Yorùbá. Ìjẹ̀bú ni mí, Wàjá yìí mo ti wá. Ọ̀yọ́ ni mí, èmi gan mo ní Yorùbá. Àti afẹ́ wọ́n ní àgbàlagbà tó so àgbàdo mọ́dì ó sọ rẹ̀ di aláwàdà jẹ. Àti afẹ́ sọ̀rọ̀ adé aláwàdà Nàìjíríà wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́. Ṣe rí àsìkò tá a wà yìí Ọlọ́run ti fún wa ní ẹnìkan tó yẹ pé a lè rọgbà yíká. Òun náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ bó ti wù kó rí tiwantiwa ọmọ wa ni ó mọ̀ ṣe kò mọ̀ ṣe ẹja dúró tì. Ọdún 8 tí bàbá ti bí ló ń bẹ̀, àwọn ará Òkè Ọya mélòó ni wọ́n ń takò. Tiwa débẹ̀ kò tí ì lọ́dún kan àwọn Yorùbá ń pariwo ebi ń pa wá o, ebi ń pa wá o. Ṣé ibi iṣẹ́ ń pa wá ni? Ẹja ronú o. Mo máa ń fi àsìkò yìí mo fi ń rọ gbogbo àwọn orí adé ilẹ̀ Yorùbá kọjọ kan fọwọ́sowọ́pọ̀ káyé lè dẹrùn fáwa ọmọ Oòduà. Ẹ káàbọ̀ sí orí kan ní wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe pé táwọn ò bá ti rí àwa kì í sọ ìta bá sọ gan ajẹ́pá ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ kó tó di pa mo wá sórí kan ní fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ ó yá ẹ subscribe ó yá fídíò táwọn wò tẹ́lẹ̀ ó yá ká tó tẹ̀síwájú. Àwọn àṣírí wà ń bẹ tó máa tú fún yín lọ́lọ́kan òjọ̀kan pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí ó yá ẹ ká sojú abẹ́ǹkù ó yá. Mo fẹ́ pe àkíyèsí wa sí kinní kan. Ṣé rí dípò èmi jù ọ́ èwo jù mí táwọn ọba wa ń ṣe ní ìsìn kò ran ẹnikẹ́ni lọ́wọ́. Àwòkọ́ṣe
tó yẹ kí wọ́n wò lára Ọọ̀ni Babátúndé Adéyẹyè Ògúnwùsì àrólé Oòduà. Ẹ rí i pé ó ń dá iléeṣẹ́ sílẹ̀ káàkiri nílẹ̀ Yorùbá. Ọ̀jájámọ̀ wà l'Ákúrẹ́, Ọ̀jájámọ̀ wà l'Óṣogbo, ó ti dá iléeṣẹ́ kan lẹ̀ n'Íbàdàn, ó ní Ìnàgbè resort l'Ékòó, then l'Ékòó náà, then Ultramodern hospital l'Ékòó, then university ní Kwara. Ara nǹkan tó lè fa ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwa Yorùbá nìyí. Mo rọ àwọn orí adé ilẹ̀ Yorùbá kán wo àwòkọ́ṣe yẹn lára Ọọ̀ni bàbá wa Ògúnwùsì. Ìyẹn ló yẹ kán mú lọ́kùnkúndùn, kì í ṣe èmi jù ọ́ ìwọ ò jù mí. Tí wọ́n bá ti ń ṣe yẹn, àlàáfíà á jọba. Àwọn ọmọ wa tí wọ́n ń jáde ní ilé ẹ̀kọ́ lọ́dọọdún, wọ́n á lè ríṣẹ́ ṣe, wọ́n á dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. Kò ní sí pé à ń sọ Èkìtì lèmi, Oǹdó ni mí, Rẹ́mọ lèmi. Láàrin Ìjẹ̀bú gan, àwọn Rẹ́mọ tó sọ pé Rẹ́mọ làwọn òkè ṣèjẹ̀bú. Ṣẹ́rí Ọlọ́run ní fi wá ṣe yẹ̀yẹ́. Lákòótán, it is with all sense of humility and responsibility that, one, I accept the apology tendered, and I accept your call to lead the Àpapọ̀ Ẹgbẹ́ Ọmọ. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o, igi kan la fi ń sọ ẹ̀, mi ò lè dá ṣe o. Tí n bá ti ń wò yín lẹ́yìn mi, ọkàn mi á balẹ̀, màá lè ṣe nǹkan tẹ́ bá fẹ́ kí n ṣe. Kò dẹ̀ sí àdáṣe ń bẹ̀, nǹkan tẹ́ bá fẹ́ kí n ṣe náà láàjọ fọwọ́sowọ́pọ̀ láti máa ṣe. I therefore appeal for the cooperation of all and sundry in the discharge of this honorable task of leading the Àpapọ̀ Ẹgbẹ́. I pray for God's divine guidance and wisdom. Ẹ ṣé o. Ètò ìfowópamọ́ ní lẹ́kṣọ̀ tí a ó tẹ̀sí láti gbọ́ láti ẹnu Pòfẹ́sọ̀ Tọ́lá Bádéjọ, former Vice Chancellor, Wesley University, Ondo State. Please let me know. Mo ṣe ìwé kan bí ọdún mẹ́rin sẹ́yìn. Àwọn ló wá rẹpísẹ́ǹtì Ọọ̀ni níbẹ̀. Èmi fúnra mi gan, olóyè Ọọ̀ni ni mí o. Èmi ní bá àpìtàn, Ọ̀túnba bá àpìtàn of the source. Láyé bàbá Ọ̀kàndé ẹ̀tì àwọn ló fún mi. Ìyàwó mi ni èyí Ọ̀túnba bá àpìtàn. Òkè Ìlá ni kábíyèsí ti rí nígbàtí ọba Aróyinkẹ́yẹ ti Òkè Ìlá, Dídòkun Agbólárìn, ọ̀rẹ́ mi Ọ̀ràngún ti Òkè Ìlá, nígbà tó fi mí jẹ oyè. Àwa mẹ́ta ló kọ́kọ́ fi joyè. Èmi, Professor Jídé Owóẹ̀yẹ àti ọ̀gá ọlọ́pàá kan tó ti ṣiṣẹ́ níbí báyìí rí. Gbogbo àjọ dàgbà níbí báyìí. Ifẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ láti 70s. So kábíyèsí ni wọ́n ṣàdúrà, Ọọ̀ni náà ṣàdúrà fún èmi àti àwọn òbí lọ́jọ́ yẹn. Àtọ́ ká sí ìwà ló bá sọ pé Ọ̀ràngún, ṣé o gbé àwọn pípé pamọ́ ni tí mi ò fi mọ̀ wọ́n? Ó ní òun ò gbé wọn pamọ́ o. Ó ní regular customer ni wọ́n ní mọ̀tẹ́rọ̀yà. Ike àwọn ló mú gbogbo bọ́tẹ́ tàn bẹ́ẹ̀. Mo ní kábíyèsí ẹ máa bàbá tẹ̀mí jẹ́ náà. Wọ́n ní mo sì máa fún yín lóye tí yín o, ẹ sì máa jẹ. 2 years after, January 1, 2011, wọ́n fi mí jẹ oyè. So ọmọ Oduduwa pọ́nbélé lèmi o, inú mi dẹ̀. Bàbá wa tí
à ń fi àyè sí ẹ̀gbọ́n náà jẹ́ fún mi ní ti ẹ̀ mọ̀ bóyá wọ́n mọ̀ pé gbogbo oyè yìí ti jẹ́ tó bá dẹ̀ mọ̀ wá ṣùgbọ́n pé ká jókòó ká máa relax ká máa sọ̀rọ̀ wọ́n á ṣe gbẹ̀ rò pé yẹn ló ṣe wọ́n tán fi ní ìyìn kó wá sọ̀rọ̀ lẹ́nu. mo fẹ́ tọrọ àforíjì o gẹ́gẹ́ bí àwọn tó sọ̀rọ̀ ṣáájú mi including kábíyèsí ṣàṣà lọ́mọ Yorùbá tó jù wá lọ tó tó wa tó lè sọ Yorùbá pọ́nbélé láì fi òyìnbó kan sí ó ṣọ̀wọ́n nítorí pé ìgbà táwọn òyìnbó náà ti bẹ̀rẹ̀ sí tó ti ṣùgàbálé wa lórí ní kìíní ẹ̀ ti gbàtẹ́mi wà ní secondary school tó bá sọ Yorùbá wọn vernacular náà ń pè ń gbà yẹn ó máa sanwó èpìnì kọ́bọ̀ gbàtí ó di tọ́rọ́ tó ń sọ èdè abínibí ẹ̀ mo mọ àwọn èèyàn ní ilẹ̀ káàrọ̀-o-jíire lẹ́nu tọ́mọ wọn ò gbọ́ Yorùbá tí ọmọ wọn ò gbọ́ Yorùbá ń ṣe òyìnbó náà fi bẹ̀ sí bá wọn sọ̀rọ̀ láti hospital tó ti bí wọn tó jẹ́ pé àwọn ọmọ yẹn wà lè sọ Yorùbá dáadáa ẹ̀yà ọmọ gbọ́ ṣé you have eaten your food finish ṣé òyìnbó ni ẹ̀ ṣé you have finished I want to wear my ṣòkòtò ṣé òyìnbó ni ẹ̀ tó wá dà gbólùmálà lágbára Ọlọ́run gbogbo ẹ̀ ló máa ní àyípadà. Nǹkan tá a kọ sókè bíi àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá kí ló wà láàrin official declaration of ọmọ pẹ̀lú Yorùbá so ẹjọ́ mo tọrọ gáfárà o òyìnbó ni máa present paper ẹgbà mi bí bẹ́ẹ̀ ṣe rí àwọn òyìnbó ló sọ á di bẹ́ẹ̀. The urgent need for restructuring in Nigeria, that is àtúnṣe pípé ó jẹ́ nǹkan tán láti tètè máa ṣe ń sìn ní Nàìjíríà ìlú tá a wà yìí tó jẹ́ pé orílẹ̀-èdè tó wà ní Nàìjíríà lè ní kò lóǹkà. Tẹ́ bá lọ sí Maiduguri tẹ́ bá kọ́ Haúsá àwọn kan tẹ̀lé má gbóyìnbó dáadáa nù àwa la gbé òyìnbó lórí àwọn àtàwọn Ìgbò. Tẹ́ bá lọ sílùú wọn èdè wọn lẹ máa kọ́ bẹ́ẹ̀ mo ti ṣe yúkọ̀ ní Carolina Moda in the 70s. Tẹ́ bá tún dé Sábóbí àfi tẹ́ bá sáwọ́sá sí wọn. So ara àwọn àlébù tó wà ní Nàìjíríà nìyẹn. So mo ti tọrọ fún gáfà lẹ́ẹ̀kan sí i nígbà yẹn láwùjọ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ talk tí wọ́n ní kí wọ́n ṣe. The British wanted to grant Nigeria independence in 1957. I believe that students of history here today know why it was not possible until 3 years later. A section of this country opposed it. They said we were not matured for independence. In the West here, we wanted to. We would have gotten it earlier than that when we had our leader, genuine leaders, like Chief Obafemi Awolowo. We eventually got our independence in 1960. Federalism was at its peak, pre and post-independence. The regions had preference for different styles of development. There was free education in Western region in the 50s, even before independence, but not in the Eastern region. I guess there was also free education in the North, but it was not announced openly as a policy. As a youth corper in the late 70s, I was a class teacher in government secondary school, Carolina Moda. The principal called us and said, please, we don't cane students here. Don't cane anybody. If he offends you, send him to the sergeant. That was when Obasanjo was in power, and he sent sergeants to secondary school. He said, don't send a student out of your class. All you can just do is to, the maximum punishment is trying to go and stand behind the class. If you send him out of the class, he will go home and it will take the village king, Bale, to bring him back to school. Secondary school. He gave us all those instructions. And when they are going home on holidays, there's something called Johnny Money.
You have to give them money to and fro, otherwise they won't come back. That was in 1978. At a time when such a thing didn't happen in Western region, and yet it was the same Nigeria. The regions had preference for different styles of development. There was free education, Western region, I said that before. The 1966 coup aborted our path to true federalism when Major General Ogbenutan made a restructuring by abrogating our federal structure and promulgating a unitary centralized government. Power was now with the federal government. Many blame him for that today, but at least he did something by way of restructuring. The military and civilian governments that ruled us after him restructured the country in the following ways: by state creation, Gowon, 12 states, another person came, 19 states, revenue allocation formula was changing with every government, systems of government, administrative styles, and development outcomes. Some gave the federal government giant shares, while some gave them less than the state governments. There was confusion everywhere, from the 60s to the 70s to 1999. Restructuring is the standard way to ensure that no citizen of Nigeria is being cheated for too long. The restructuring we need today is one that prints requisites and luxuries of political office holders and releases the same funds the majority of the citizenry. We need restructuring that will unleash productivity and efficiency so that we can somehow begin to try and catch up with the rest of the developed nations. Our approach to restructuring must be clear-headed, people-oriented, and driven by a desire for development and progress. On June 16 this year, at a one-day legislative dialogue on constitutional review and national security architecture, organized by the House Committee on Constitutional Review in collaboration with the Office of the National Security Advisor, the President of this country said the current centralized security system has outlived its usefulness, warning that failure to realign the Constitution with Nigeria's realities poses a grave threat to national unity. The President said further that the debate over state police is no longer theoretical. It is grounded in the daily fears and anxieties of Nigerians, such as farmers being afraid to tend their fields, traders being unsure of safe passage, and communities abandoned to self-help. The President would then went ahead to describe Nigeria's 1999 Constitution as foundational to its democracy, but outdated in dealing with modern security threats. So it means we now have a government that believes that 1999 Constitution is outdated, due for amendments. He cited the rising complexity of terrorism, cybercrime, farmer-herder conflicts, piracy, and separatist agitations as clear indicators that the current legal framework is inadequate to secure Nigeria's vast and diverse territory. He called for bold constitutional amendments that will move policing from the executive legislative list to the concurrent list, enabling states with capacity and political will to establish their own police forces. He said states with capacity and political will to establish their own forces, and that such a move will ensure more accountable, community-based policing while preserving federal coordination and oversight. He stressed that Nigeria must adopt the global best practices, which is adapting decentralized policing models that enhance local accountability without sacrificing national oversight. This has added federal weight to growing calls from governors, from traditional leaders, and civil society for state police as a solution to Nigeria's overstretched and often underperforming security agencies. State policing is an integral part of the restructuring that Nigeria needs at the moment. This is just one of the aspects of restructuring
that our country needs desperately. Advanced nations have had state police. United States of America. I remember in the 60s when I was in secondary school, there's this joke that, we knew little about politics and whatever, but that in America, if you commit an offense in a state and you escape to the next state, it may not be an offense in that state. You are free. That is what we're talking about. Let me at this juncture summarize the restructuring of the Nigerian Federation, what the restructuring entails. 1. Altering the Constitution of Nigeria in the second schedule, as 1 and 2, to reduce the heavily overloaded government powers of the federal government in the executive legislature list, part 1, and transferring the same to the favor of the states of the federation under the concurrent list in part 2. 2. Increasing the legislative jurisdiction of the subnationals, that is the states and local government areas, so that by the principles of devolution and subsidiarity have an almost exclusive legislative and executive competence on matters of development peculiar to their territory and legal jurisdiction. 3. Empowering the states to have autonomous executive and legislative powers in the areas of taxation, like personal income tax, policing and law enforcement, education, science and technology, except nuclear technology. That is, nuclear technology should not be kept in the hands of the states. Education, railway, electricity generation, and land use. Overall, the fourth one, overall, it will lead to a drastic reduction in the cost of governance. It's one of the problems of this nation at all levels, which savings can then be transferred to the development for the citizenry to benefit from. Thus, the federal government will continue to have exclusive jurisdiction in fewer and more manageable areas of foreign affairs, defense, money and central banking, nuclear research. Nuclear research is given to the federal government because it has its unresolved technologies that can ruin a nation, and drugs and poison. They should be on the federal government list. So thus, the benefits of this is that each state can grow and develop at its own pace. No more federal allocation, and as such, a cessation of waste and duplicitous government agencies. Competitive rather than disruptive and dependent facility will now take place. Greater development at grassroots level, better economic planning, because each state now will have a smaller unit. You won't start thinking of what the person in Sokoto will say for you to be able to govern in Oshogbo. Better security at the subnational level. This will mean that each state has its own police and other law enforcement agencies, while the federal government continues to secure only federal assets. Through enhanced jurisdiction over land use, every state will mine its natural resources, including oil and gas, but will pay royalties to the center. The grassroots will be more involved in their own governance, as failure to do will damnify their interests and their future. There will be no federal government to call upon for any bailout. This one that when there was a time governors were going to Abuja, cap in hand, to beg for whatever. Recently now, the savings from removal of subsidy has gone to the governors. They haven't priced what their predecessors had. So citizens will have to elect the best amongst them and not jesters who have no business handling anything developmental. Restructuring is a song on the lips of many Nigerians. We've been saying it for more than 10 years now. It has trended for decades and seems to be an intergenerational topical issue in Nigeria. The persistent call for restructuring takes numerous dimensions, but particularly outstanding is
in the dimension of politics. It is no surprise, though, because the philosophy behind the existence of every state and the control of its resources borders on politics. Therefore, when there's a damaged cog in the wheel of the politics of the state, it becomes imperative to politically restructure the state. Since this is so, the big question then becomes, what is the damaged cog in the wheel of the politics of Nigeria that is a necessity for restructuring? What are the challenges of political restructuring in Nigeria? And what is the way forward? It is in a bid to fill this gap that many authors have tried to answer the above questions through analytical studies of a number of restructuring theories. Baba, you have a lot in your hand. What I just witnessed, you are going to call political scientists, researchers, to fine-tune a way forward. It has been established that ensuring the peaceful coexistence of Nigerian multi-ethnic nationalities as one peaceful entity called Nigeria and affecting of rapid and competitive development of the different regions of the country, amongst other factors, consists of the need for restructuring while elites' interests, fear of ethnic dominations, political idiosyncrasies, among other, constitute the challenges of facing political restructuring in Nigeria. In all my research exploits in the world, I have visited and lived in every continent except Australia. I don't know why Australia, maybe because of the Kabezi had me when I said that it's somewhere in the globe that I feel that I may get there and just go into the galaxy. That's a joke anyway. I've visited every continent. There's no country where they don't speak one language. There are few countries where they don't have the same culture. Countries where that existed, like Yugoslavia and whatever, they broke up. Even in Czechoslovakia, the Czechs and the Slovakians, only two tribes they asked to part ways in the 90s. But in this country, in Nigeria, that's where you see over 100 ethnic groups, over 100 nations. That's why our path to development, it needs a lot of effort. In Germany, everybody speaks German language. In Netherlands, which is not as big as Western region, they speak the same language. If a Spanish is speaking, the Portuguese will understand it. And yet, they are different countries. I was in Brazil for 9 months. And I got there before I started learning their language. In Brazil, only 10% can speak English. Even in the academic professors who cannot speak English, Portuguese is their language. So after 3 months in Brazil, one man came from Cuba to give a lecture. And I sat there with colleagues listening to him, and I heard about 50% of what he said. So at the end of the lecture, my host asked me, "Did you comprehend what he said?" I said, "Yes, and my Portuguese." He said he spoke in Spanish. Portuguese and Spanish, they are just like when a young man is speaking and a man is speaking. They are dialects. So that is why there's stability. There's stability in the country. But if we are so fortunate to have many nations in this our country, we must restrict to be able to satisfy every nation. It has been established that ensuring the peaceful coexistence of Nigerian multi-ethnic nationalities as one peaceful entity called Nigeria and affecting competitive development of the different regions of the country, among other factors, consists of the need for restructuring, while elite interests, fear of ethnic domination, political idiosyncrasies, among others, constitute the challenges facing political restructuring in Nigeria. There is therefore an urgent need for refederalization. There is. And that's why I'm happy I'm amongst you today. Amongst value orientation, reorientation, institutional strengthening, ethnic representation, among others, as a solution to restructuring issues in Nigeria.
let me share with you suggestions of political science scholars. I'm not a political scientist. I live among intellectuals on how the restructuring that we definitely need in Nigeria deserves to be achieved. The country should be refederalized in such a way that the ill federal practices are abrogated. The political structure of Nigeria should be made cooperative federalism instead of pseudo-federalism that we presently have, so that the ethno-regional entities' interests will be mutually integrated in the formation of a serene socio-political structures of Nigeria. The Nigerian government institutions should be strengthened in such a way that they are made viable in performance and impenetrable by corruption, so that they can easily implement political restructuring should it be adopted. The entire citizens of Nigeria, irrespective of tribe or region of origin, should be value-oriented and psychologically engineered towards understanding the need for both unity in their diversities and advantage of political restructuring the country into an egalitarian society. This will also make them to change their non-judgmental attitude and embark on a nationalistic call for restructuring without fear of suppression. The 1999 Constitution, which we still use, should be abolished. I will say it anywhere, and reenacted following a democratic process to lay foundation for true federalism in practice with sufficient citizenry consultation and referendum. Attempts at writing a new constitution should be bottom up and not top down. A president cannot say, I want to raise the constitution. And like somebody did with the people of Nigeria, when no Nigerian participated in it, somebody sat in Nassau Rock and said, we the people of Nigeria said this. It's unacceptable. It must be rejected. It must be bottom up. Call people, locals from there, and dictate what the nation is. There should be periodic constitutional review and conference, at least every 5 years. The contents of all legislative lists should be reshared. There should be equal representation of all ethno-regional entities. There should be revolutionary expunge of pseudo-federalist practices, and corporate attempting it should be severely punished. The state government should be allowed to engage in their own policing to ensure effective security of lives and properties. People have criticized this, they will use it to oppress opponents and what do. The merits outweigh the demerits. The country should be structured to have regional equality in number of states, local governments, landmass, and population. A situation whereby Kano State has more local governments than Lagos State should be discontinued with, because it gives them more money. There should be meritocratic adherence to the principle of federal character of the country, and not using it as an instrument of favoritism for any region of the country. The state governments of the country should have ultimate right to exploit and utilize the resources within their territorial domain and remit taxes to the federal government. There is gold in Lesha. Proceeds from gold should not be spent by somebody from Nasarawa State. There is gold in Lesha. It should be for Osun State people. The states of the federation, which have other mineral resources other than oil, should also be included in the operation and derivation principle. I read it somewhere that the president said Nigeria will soon have a new constitution. It was on the social media. I don't know whether, that we should. This is a welcome idea, as long as the approach is bottom up and not top down. We should borrow a leaf from the Singaporean experience, a country that did not gain independence through struggle, negotiation, or referendum, but through outright rejection. Malaysia, they sent Singaporeans out of their country. There's no time for me to say why they sent them out. But Singapore was expelled from the Malaysian Federation on August 9, 1965. The Malaysian Parliament voted unanimously to remove Singapore from the Federation
Lee Kuan Yew, a fourth-generation Chinese Singaporean, became the founding prime minister, and he turned the landscape of hardship that Singapore was into one of the most prosperous, secure, and efficient nations on earth. Sir, you will need members to understudy Singapore. Honestly, what we need is Lee Kuan Yew in Nigeria. Leadership is part of our problem. Lee Kuan Yew declared war on corruption, enforced transparent governance, and institutionalized meritocracy, rewarding ability and not privilege. Lee Kuan Yew built a nation that refused to fail, and a people who learned never to wait for charity, but to earn dignity through order, labor, and pride. That is exactly what Nigeria deserves to be in the immediate future. In the immediate future, in our lifetime. The big question is Nigerian citizenry prepared to elect a leader like Lee Kuan Yew in the next political dispensation? The last election that took place in the state there, I saw people taking 5,000, 10,000 before going to vote. So the problem is not leadership alone, citizenry, the citizenry too. How do you convince a graduate that has not been employed from going there to collect 10,000? So this problem is systemic. So we have a lot to do. In conclusion, ladies and gentlemen, I've been giving a small speech here. My time is over. In conclusion, I would like to state unequivocally that the issue of restructuring needs a very urgent attention in this multi-ethnic contraption of many nations that are forced to exist in one country called Nigeria. All Nigerians and their political office holders should stop paying lip service on the issue of restructuring the Nigerian political structure. A joint effort towards restructuring the Nigerian federalism will make Nigeria a better country, where needless tensions and conflicts are minimal, and where the subnational governments are not reduced to mere appendages. That's what we are now, state governments. Therefore, to achieve this, urgent steps should be taken in the execution of the recommendations suggested above, so as to change the status quo to one that will work despite the multifarious ethnic, regional nationalities in the country. This, in my own opinion, should occupy the front burner in the future activities of Àpapọ̀ Ẹgbẹ́ Ọmọ Yorùbá Oduduwa. Thank you. Gbogbo àwọn ẹgbẹ́ ẹsẹ̀ ló kọ́ sọ̀rọ̀ fún àpẹẹrẹ àwọn ẹgbẹ́ àpapọ̀ ẹgbẹ́ ní ẹgbẹ́ ọmọ Oòduà tí a kóra wá jọ láti 2018-2019 tí a ní kí gbogbo wa kí a jọ máa ṣe iṣẹ́ papọ̀ fún òmìnira ilẹ̀ Oòduà. A lè ti ṣe oríṣiríṣi nígbà tí a náà ṣe papọ̀ fún òmìnira ilẹ̀ Oòduà tí bàbá wa náà wà bẹ́ẹ̀ gbà náà. A ṣe ìjáde polówó ìjáde ìfẹ́ ìfi ẹ̀dùn ọkọ̀ wa hàn káàkiri gbogbo orílẹ̀ ilẹ̀ Oòduà káàkiri. A ṣe ìkọ́jú àwọn olóyìnbó pè ní awareness, we were creating awareness there. A jẹ́ kí àwọn èèyàn tí ò nípa ilẹ̀ tó ń jẹ àwọn ọmọ aládé àjẹyọ̀ owó àjáde àjáde. Àpapọ̀ ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀dásílẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ó bá ṣe registration ní 2019 or so. So a ti wà láti bí 2018 officially àti máa wá ṣe ọ̀pọ̀ tó tó ìgbà yẹn àdúgbò ẹ̀rọ náà pé àwọn tá a wà ọgbà yẹn náà àwọn làwọn wọ́n sìn. Ìgbà yẹn òmìnira nígbà òmìnira náà ṣì ń bẹ̀ wọ́n sí o lọ́tọ́ ní oṣù àti ìbẹ̀rù tí wọ́n fẹ́ lo Yorùbá yẹn àti fún ní touch of class now. Nígbà yẹn gbogbo ibi ni a máa ń lọ àwọn bàbá wa àwọn màmá wa ìyá ń jẹ wá nílẹ̀ Oòduà ẹ̀wọ̀n sọ ọ̀rọ̀ fágbà yẹn wọ́n ní owó tó kéde lọ́wọ́ ẹ̀yìn àgbàdo tó bẹ̀rẹ̀ báàgì tó kọ́ ìwádìí bí o wọ́n ní àgbàdo ló máa fi jẹ́ gbogbo wa tó sọ fún wa àwọn sọ fún wa wípé àwọn náà ń fẹ́ Oòduà àwọn fẹ́ kí Oòduà kó ní òmìnira ṣùgbọ́n ọ̀nà tá a gbé wa ká jà díẹ̀ pé gbogbo ọ̀nà ló wọjà ká ṣe ní ọ̀nà ẹ̀tọ́ ọ̀nà tó sọ fún wa náà ní pé kí a kọ́kọ́ wá ìjọba tara wa tiwantiwa lẹ́yìn olóyìnbó pé ní regionalism kí a
sovereignty ní Nàìjíríà 1999 constitution ti sọ wá láti 2019 pé clause tó wà mẹ́tò fi àyè sílẹ̀ pé kí àwọn ìdàpọ̀ ní àwọn fẹ́ ṣe citizenship àwọn fẹ́ dábà pé ṣùgbọ́n nǹkan tí a fẹ́ gbà ní dá ìlú nǹkan tó dáa so àtìgbà yìí ọ̀rọ̀ náà ti láti gbé láàrin ìgbà tó fi wáyé bíi pé àníjò àti wá ṣe pàdé pé tábà gba ọ̀nà tí kò bá tí ìlọ ṣe lọ́wọ́ ẹ jẹ́ ká gba ọ̀nà táwọn àṣọ fún wa ká àṣẹ àwọn náà ṣe bẹ̀rẹ̀ sí ọ̀pẹ́ tó ẹ̀jẹ̀ ajá fún ìjọba ẹlẹ́kùnrin tábà lè já fún ìjọba ẹlẹ́kùnrin lọ́wọ́ ká máa bèrè fún nǹkan tó lóyìn ló pè ní good governance ìṣe ètò ìjọba tó dára pé kí a máa bèrè fún nígbà tí a bá bèrè fún ẹlẹ́kùnrin tá a bèrè fún ètò ìjọba tó dára ṣé àmọ́ wípé orílẹ̀-èdè tiwa ó ti dúró náà nìyẹn nígbà tí táwọn ọmọ àtọ́jú ara wọn máa ṣe wọn fún àwọn ọmọ fún nǹkan tí à ń ṣe nìyẹn láti ìgbà yẹn náà láti bá bàbá wa ṣe ọ́fà náà àwọn ẹni wípé àwọn lè wà ká má ní olórí agbọ́dọ̀ ní olórí tó ṣe fọkàn tán kí ni kan tí gbogbo yé ẹ̀rọ nípa bàbá délé ọ̀ tí ó jẹ́ kí ọkọ̀ bá balẹ̀ wípé tí bàbá bá ní yes bàbá yes means yes nígbà tí àwọn èèyàn sọ pé yes at the same time yes yẹn òṣèlú bẹ́ẹ̀ lóòrè tí àwọn kì í ṣe bẹ́ẹ̀ so a gbé bàbá kó àtúntò oríṣiríṣi lọ nípa ni pé bàbá dúró wá nípò ẹ jẹ́ ká wá lọ bá bàbá wa ọ̀fíṣíálì bàbá wa Adéwálé Adéníran káwá bá wọn ọ̀fíṣíálì pé tó bàbá ẹ wá ọ̀rọ̀ wá torí àti bá bàbá sọ ọ̀rọ̀ yìí pé kí bàbá wa jẹ́ olórí fún àṣẹ òkèlè ní ọdún mẹ́ta àwọn èèyàn kò wọ̀ èyí ọba wọn ní ìgbà tí wọ́n sí ní Nàìjíríà bàbá wọn parọ́ tí bàbá wọ́n ṣe ṣàìṣàì adúpẹ́ ní ìsìn pé a ti dá bàbá wọlé bàbá ò lè lọ́ọ̀ ìwé ìgbà ìfọ́yà by force àdúgbà tó fi dáwọ́ abẹ́fẹ́ ní ìṣúra sọ òun ni gbogbo wá ṣe wáyé yìí pé kí a wá fi bàbá wa àwọn èèyàn wá ṣe bọ̀ ká fi wọn àwọn èèyàn wa tí wọ́n mọ̀ wípé a ní bàbá a ní olórí ní mo bá mú lẹ́tà tí ẹgbẹ́ mi kí n wá fún ẹ má bínú èdè òyìnbó ni ọ̀sẹ̀ wọn lẹ́tà yẹn èdè òyìnbó náà ni màá dẹ̀ síta ẹ má bínú ṣe ti bọ́ bí òkú ìwọ púpọ̀ bí má ṣe kàkẹ́ bá fi ara wọn ẹ má bínú káyọ̀sì permission to read the letter sir. Àbọ̀ àpapọ̀ ẹgbẹ́ wọ́n ní àwa sì ènìyàn bàbá wa ní tó wá dá nílé rọ̀ bí bàbá ẹgbẹ́ chairman fún àpapọ̀ ẹgbẹ́ ọmọ Oòduà lágbàáyé wọ́n ní àwa ní ẹgbẹ́ ọmọ Yorùbá ọmọ Oòduà tí a ẹgbẹ́ fún ẹ̀kọ́ ọmọ Oòduà tó jẹ́ ilé bákan náà ṣẹ́ fún bí ilẹ̀ Oòduà ó ṣe dára bákan náà ni a tún rí ìbálòpọ̀ tó dára fún ohun mèremère ní àárín àwọn ọmọ aládé wọ́n ní àyẹ̀fẹ́ tí ẹgbẹ́ wa láti lò fún àwọn ọmọ aládé láti ṣe ohun tí ó tọ́ fún ìran wa àti láti bèrè fún ẹ̀tọ́ wa gẹ́gẹ́ bí ọmọ aládé. Wọ́n ní ìwà tí àwọn bàbá wa ń wù ìwà ọmọlúàbí àti ìwà àti ìṣe tí wọ́n ń ṣe tí kò ògùn wọn lọ́wọ́ pé àwa náà fẹ́ wá máa ṣe bẹ́ẹ̀ ẹgbẹ́ wa ní òun la gbé dání pé òun àwa náà fẹ́ máa ṣe. Wọ́n ní ẹgbẹ́ wa pé a fẹ́ dúró gẹ́gẹ́ bí olùkọ̀yà fún nǹkan tí ó kò bá dà fún àwọn ọmọ aládé nǹkan tí ò dá tó ń ṣẹlẹ̀ fún àwọn ọmọ aládé àbí nǹkan tó àwọn ọmọ aládé bàbá ṣe síra wa tí ò dá afẹ́jẹ́ olùkọ̀yà fún wọ́n dẹ̀ ní afẹ́fẹ́ ẹgbẹ́ wa láti tú ìgbésí ayé àwọn ọmọ aládé láti tún ṣe àdẹ̀wá ní bàbá wa àdúpẹ́ ní ọwọ́ wọn pé afẹ́fẹ́ wọn ṣe ìgbàgbẹ́gbẹ́ pé àwa gbogbo àwọn pápá ẹgbẹ́ akọ́ra wa jọ nítorí anígbàgbọ́ wípé pẹ̀lú Ọlọ́run àti bàbá ní ọ̀dọ̀ wa ohun tí a fẹ́ ó ti ṣe é ṣe ohun tí a dà fún ó ti ṣe tiwa àdẹ̀wá ní àdúpẹ́ náà bàbá wa àdẹ̀kú wọn kí oríire ó já náà bí ìdáná afẹ́fẹ́ bàbá so máa pe dr púpọ̀ láti ṣe àfihàn ìlú náà. Kábíyèsí o adúpẹ́ lórí nígbàtà pẹ́lẹ́sẹ̀ nípò kẹrin tó wá di kíni ẹ dáríjì mi àwọn ohun tí ọmọlẹ̀ yìí àwa pẹ́ ní ibi tẹ́yìn sọ̀rọ̀ ẹ̀ látàárọ̀ ṣùgbọ́n àwa tí wàá ń ṣe kíni àti tú Yorùbá wa àti ń túṣe. ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ látàárọ̀ tàbí jókòó ń bí gbogbo ọ̀rọ̀ tó sọ gbogbo manifesto wa ẹ̀ máa bá ń bẹ̀ kò sí ìyàtọ̀ nípa pé ibi tá à ń lọ ó wà lórí ẹ̀ inú mi dùn pé gbogbo ala ní kọ́pì lọ́wọ́ ibi tá à ń lọ ọkọ̀ síbẹ̀ mission wa ní o gbogbo ẹ̀ ló wà nínú ìwé tí wọ́n pín fún wa ọ̀nà wa jìn tó jẹ́ pé
our new chairman ká pakurubọ lẹ́yìn máa jó lọ àwa ń wo ẹ̀yìn a máa wo ni ní ṣe mistake bí wọ́n bá ṣe lélẹ̀ lè ṣe máa bá nípa pé new constitution ẹ wo 1999 constitution àwa kọ́ lọ ṣe fún wọn ṣe fúnra wọn ara wọn lọ ṣe fún ìyà tó ń jẹ àwa Yorùbá lẹ́ni yìí tẹ bá wo constitution yẹn ibẹ̀ ló ti ń jáde ṣùgbọ́n ní àìpẹ́ àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá Oduduwa gbé wa o a máa débẹ̀ Ìjẹ̀bú sọ pé ṣé o máa débẹ̀ ó ní dẹ́yìn jẹ́mọ̀ túmọ̀ ẹ bá débi tẹ́ ń lọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ pé forward ever backward never forward ever backward never and that is the reason why jẹ́ pé a gbọ́dọ̀ pakuru mọ́ ọ̀rọ̀ new constitution wa now regional autonomy state police ó ní ibi tó bá gbé wa dé tàbá ní state police wa àwọn tó yí wọ́n lọ ṣe ojú wa ní ilé Yorùbá ló yẹ kó máa sọ kí ọ̀rọ̀ yẹn lè yé àwa kí a yàn wọ́n síbẹ̀ ẹ̀mí nígbà yín tó dúpọ̀ dàbí pé mo ń ka nǹkan tí wọ́n ti pé fún wa ni ẹ jọ ẹ wò dáadáa ẹ rí i pé gbọ́dọ̀ sọ síbẹ̀ òun gan ni à ń lọ ẹ ṣé. Thank you very much. Dr. Ogbenutan should come forward from the hour of signing. Ẹ bá mi fún wọn ní àtọwọ́ ṣùgbọ́n. Mo kí gbogbo àgbàgbà tó wà níkàlẹ̀ ọ̀jọ̀gbọ́n gbàlejò àgbàgbà yòókù. Mo wá kí bàbá Adeniran mo bẹ̀rẹ̀ tún ní gẹ́gẹ́ bí lára ọmọ bàbá kékeré ní Adeniran lẹ́kí máa jẹ́ ẹ̀kan fún ilé pè mí. Inú mi dùn pé mo rí gbogbo ọmọ bàbá tó tún kù àti gbogbo àṣẹ ọgbà yí bàbá kà àti àpọ́nlé tá a ṣe fún un. Ìwọ́n àpọ́nlé nìkan bí ṣe àfọ̀mọ́ tá a ṣe fún orúkọ àti ìdúró bàbá láwùjọ wípé bàbá òun ṣe ẹni sí ẹni àbàwọ́n báwọn ṣe ẹni àbùkù báwọn ṣe ẹni ìdọ̀tí nǹkan tá a mọ bàbá sí nínú ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yunifásitì níbí òun náà ni ẹtù tó wá fìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́ tèmi tó jẹ́ kí inú tèmi dùn gẹ́gẹ́ bí ọmọ bàbá tààrà ó tún wá jẹ́ kí inú mi dùn gẹ́gẹ́ bí aṣojú àwọn tá a jẹ́ olùkọ́ni àti aṣèwádìí ìjìnlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga fásitì káàkiri yàtọ̀ fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yunifásitì nìkan. Gẹ́gẹ́ bí aṣojú àwọn tá a ṣe ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ àti aṣèwádìí ní ilé ẹ̀kọ́ gíga fásitì tí ẹni kì í sọ̀rọ̀ nípa àwọn kì í sọ̀rọ̀ ní ààyè yẹn gẹ́gẹ́ bí aṣojú wọn. Nǹkan tí mo máa fẹ́ sọ pọ̀ kékeré ni ní ilé táwọn bàbá wa ọ̀dọ́gbọ́n bá dé jọ máa sọ pé wọ́n ní àìsí kékeré mo kàn máa fi kún torí àsìkò ti lọ ṣùgbọ́n ó ṣe pàtàkì láti fi eléyìí hàn pé àwọn gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ àmì àwọn gẹ́gẹ́ bí olùkọ́ni àti aṣèwádìí ìjìnlẹ̀ a gbọ́dọ̀ gbà á gẹ́gẹ́ bí ara ẹ̀bí tó yẹ kí àwùjọ dá wa wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀bẹ lágbà bí ìgbà tó fẹ́ láwọn àyè kan àwọn ẹ̀kọ́ gan tá à ń kọ́ aráàlú ẹ̀kọ́ tí ò dáa ni ẹ̀kọ́ tí ò yanrantí ni ẹ̀kọ́ tí ò kò di owó ni pàtàkì jùlọ àwọn tá a jẹ́ olùkọ́ni ní ilé ẹ̀kọ́ gíga fásitì tí a lè jẹ́ aṣèwádìí ní ilé ẹ̀kọ́ fásitì ọ̀pọ̀lọpọ̀ náà ń ṣe nǹkan tó dà lóru lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ṣe mo sọ léyìí gẹ́gẹ́ bí ẹni pé ó ṣèwádìí àṣà Yorùbá dáadáa tó dẹ̀ ti di ọ̀jọ̀gbọ́n kékeré associate professor fáàtì iṣẹ́ mi ní sinmi profile professor títàn ọkọ̀ ṣe kàṣà pèsè ìdálókù nǹkan tí ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ tí n bá ń gbọ́ pé ilẹ̀ Yorùbá ń dàrú bó la ṣe máa tó bá ṣe máa tó ilẹ̀ Yorùbá tí ò fi ní sí kọ́nùkọ́ ó lè díẹ̀ o tí àwọn èèyàn tí wọ́n ń pa ìtànkítàn tí wọ́n ń tú ìtànkítàn tí wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ pa àṣà wa lọ́rọ̀ tí ò dáa tó fi ń ṣòṣèlú tí wọ́n bá gbìyànjú wọ́n tún wọ̀ tún ṣe bẹ́ẹ̀ wọ́n pè continue wọ́n tún tẹ̀síwájú láti máa ṣe ìwádìí wọ́n máa sọ fún àfihàn dáa lójú pé àwọn ṣe ìwádìí lọ́kọ́ máa ṣe ìwádìí lọ́nà tí ò dáa wọ́n máa gbé àbájáde ìwádìí jáde fún wa lọ́nà tí ò dáa nígbà tí gbogbo wa mọ̀ pé ìmọ̀ àwọn tí ò ṣèwádìí ni wọ́n ti wọ́n lọ fásitì débi tí wọ́n ti wá jẹ́ olùkọ́ni nílé ẹ̀kọ́ fásitì tí wọ́n mọ̀ pé
Yorùbá ń kọ́ ẹbí kan ní ìtàn pè wá ìtàn ní tó pè wá ní pé ẹbí kan inú yàrá kan báyìí láti jáde nígbà tí àwọn tó wá ń bí ẹ̀mí ní pòfẹ́sọ̀ kìnnìkan ọ̀fíìsì èmi ní kìnnìkan nílò ìbò bí ní o kìnnìkan tí wọ́n wá ń pè ìtàn lọ́nà tí ò dáa àtàwọn ń dá àwọn ọba wa lẹ́bi kí la fẹ́ dá àwọn ọba wa lẹ́bi lé lórí nínú ìtàn tí àwọn kọ sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń wò gẹ́gẹ́ bí orísun ìmọ̀ àti ọgbọ́n tó máa pèèyàn ní inú ló bá ṣe wà ń bìtì ẹni tó dàgbà jù tó nímọ̀ jù ní wa ó ní bàbá Bádéjọ àwọn ni ọ̀jọ̀gbọ́n àgbà nígbà tí mo bá ń sọ yẹn lára àwọn tó àti kí má tẹ̀sí lọ́dọ̀ bàbá torí bàbá ilé bàbá sí ni tá a bá fẹ́ ókè ta lẹ́nu tó yẹ kó fún wa nímọ̀ jù ọlọ́mọ yẹ kí bàbá fi di jálẹ̀ tá má fi di jálẹ̀ kò sí ibi tá a lè kọjú sí torí gbogbo àmà lóra gẹ́gẹ́ bí ẹni tí ìmọ̀ wa òkun tó ni nígbà tí ẹni tí mọ̀ ẹ̀kún jù tó yẹ ká wò tó wà lókè ta ló wà ní ẹ̀kọ́ fásitì nígbà wo lọ́pọ̀lọpọ̀ àwọn ọba aláyé wa délé ayé ìtàn míì tí wọ́n ti kọ sáwọn èèyàn ti kọ́ kọ́kọ́ pé àyè sọmọ rẹ̀ tó ti wà nílẹ̀ káàkiri so ìdí tí mo lọ́mọ ni pé gẹ́gẹ́ bí ẹni tó ṣèwádìí nípa àṣà àti ṣe Yorùbá tí mo dẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ Yorùbá tó bá ti fi Yorùbá tó bá ti sọ̀rọ̀ rẹ̀ ló máa ń dùn mí lọ́kàn pé bí jẹ́ ká ti bẹ̀rẹ̀ gan ni pé àwọn ìtànkítàn táwọn èèyàn ń kọ àtàwọn ọ̀rọ̀ kọ́rọ̀ táwọn èèyàn ń sọ nílé ẹ̀yẹ pé Yorùbá ń kọ́ o àwa láti inú ilé kan náà bá ṣe ń jìjà gbá àwọn ọba aláyé ṣe ń jìjà gbá náà ṣe máa ṣe bàbá Alhaji Ajíkọ̀bí Dànù èmi inú mi nígbà tí mo ní wọn láàárọ̀ yìí ó ní platform kan tá a wà tó yẹ kó jẹ́ ibi àsopọ̀ ọmọ Yorùbá agbóparọ́ ọ̀bá kí là ń ṣe bẹ́ẹ̀ ṣé là ń dá nǹkan orú fúnra wa ọ̀rọ̀ wa ò yẹra wa ìsọkúsọ èmi yìí dá sí o àwọn èèyàn bẹ̀rẹ̀ mi lábẹ́rẹ́ lẹ́nu mẹ́ta ìjọba mi mo ní ṣébi tẹ́lẹ̀ kí n sọ ọmọ ẹ̀dá sọ̀rọ̀ ni ìdí tí mo fi ń dá sọ̀rọ̀ ni mo fi sọ pé nìkan pé kó tí ẹ̀dá bẹ́ẹ̀ ni pé ìwọ tó ń tẹnu mọ́ yọ̀ lójú àìpé wọ́n dà ń fọ́ máa lẹ̀ ọ̀nà wọn yẹn bíbí yóò tó àríra wa sáà ń sọsọkúsọ sáà ń kó sórí ìjà ṣáá ni bó o la ṣe wá fẹ́ dúró tira wa tẹ́gbẹ́ wa lè jọ nítorí bá dẹ̀ wà nínú wa òun ló máa jẹ́ ká ló máa determine òun ló máa sọ bóyá lóòótọ́ àfẹ́ ní àjọṣepọ̀ tó yanrantí àbí àjọṣepọ̀ wa kọ́ kò ní rìn jìnnà ìdí nìyí tí mo fi rò pé ká kọbi ara sí àwọn tó ń fún wa ní ìmọ̀ tí wọ́n ń ṣèwádìí tí wọ́n ń kọ̀wé tí wọ́n sọ fún wa pé ìmọ̀ tó yẹ ká tẹ̀lé nìyí káà náà dẹ̀ ṣetán lóòótọ́ láti gbógun ti ẹni tó wá fẹ́ ṣì wá lọ́nà ká lè mọ̀ pé inú ilé kan náà ni àwa ìgbà ti jáde a gbọ́dọ̀ máa fi ìjà ọmọ ìyá ló yẹ ká jà kì í ṣe ìjà ìlú ẹ òòlù ẹ mo rò pé ìwọ̀n bá tí mo sọ yìí àádọ́dọ̀ àwọn tàjọ ń ṣe olùkọ́ni tàjọ ń ṣèwádìí tí wọ́n ti kúrò lẹ́nu iṣẹ́ á bẹ̀ jẹ́ bí ìpè bí ìtọ́nisọ́nà ìpè àkíyèsí ẹni sí ọ̀nà tó tọ́ yàtọ̀ fún ọ̀nà tí ò tọ́ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń tọ́ káàkiri tó dẹ̀ ń dalẹ̀ Yorùbá rí nínú ẹ̀ṣẹ̀ púpọ̀. nígbà tí Wálé sọ fún mi wípé wọ́n fẹ́ fi òun ṣe aṣíwájú àpapọ̀ ẹgbẹ́ ọmọ Yorùbá ó ní ṣé màá wá mo ní Wálé ó ti ṣe kan tẹ́lẹ̀ ó dẹ̀ mọ̀ bó ṣe lọ and in any case èyí tó ṣe tẹ́lẹ̀ yẹn mo ní some disagreement pẹ̀lú yín. I don't believe in separation, not at this time. I believe that this country must be restructured. Mo ní ṣé kì í ṣe separatist agenda lẹ fẹ́ fi ẹgbẹ́ yìí ṣe? Ó ní no, the main aim of this organization is restructuring of the federation to make it a fair place for Yorubas to live in. Mo dẹ̀ ní well, if that is the case, màá wá. But mi ò tí ì ní sọ̀rọ̀, I will not say much at the meeting. Pé màá fẹ́ jókòó sẹ́yìn kí n wò bí ọ̀rọ̀ ṣe ń lọ láàrin wa, kí n lè mọ bí tí organization yìí ń lọ tó bá mi lára mu. Thankfully, mo dẹ̀ tí mò ń gbọ́ látàárọ̀ gbogbo nǹkan tá a sọ ń bì, ó dẹ̀ dùn mọ́ mi nú, mo dẹ̀ fara mọ́ gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́ máa fẹ́ caution ẹgbẹ́ yìí. Nǹkan méjì tèmi mọ̀ tó ń da ẹgbẹ́ rú. Number one, owó. Number two, position. I want to be this, I want to be that in the organization. Àwọn méjì yẹn ó ń da ẹgbẹ́ rú. Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ wáyé ní ẹgbẹ́ ilé yìí o. Number two,
Now, a ti ń sọ̀rọ̀ restructuring látàárọ̀, but mo fẹ́ ká mọ̀ wípé restructuring will be resisted by a certain group in this country. Mi ò ní dárúkọ wọn. They are going to resist it. In fact, wọ́n ti bẹ̀rẹ̀ already. Nítorí pé olórí wa, ààrẹ wa, Bọ́lá Ahmed Tinubu, whether we know it or not, ibi tó ń gbà lọ nìyẹn. Whether we know it or not, ibi tó ń gbà lọ nìyẹn. Tax reform, ó ti ṣe. From January this year, next year, ó bẹ̀rẹ̀. Local government reform, ó ti ṣe. Gbogbo nǹkan tó ń ṣe yìí kò dùn mọ́ àwọn kan nínú. Wọ́n dẹ̀ ti parapọ̀ pé àwọn máa yọ ní 2027. Àwa Yorùbá, a gbọ́dọ̀ jẹ́ kí a gbọ́dọ̀ fara mọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Tiwantiwa o. We should know where we stand. Let us support this man. And if we are not careful, if we allow them, tá bá jẹ́ kí wọ́n ti bàbá yìí jáde, ọ̀rọ̀ restructuring kò wáyé mọ́ o. So I'm supposed to be speaking on behalf of retired academics. Well, I thank all the retired academics and those who have not retired or who are about to retire. I thank you all for coming here. Professor Tola Badejo. Most people don't know. So Professor Badejo was given this assignment to give this lecture on very short notice, just a few days ago. La project. He was in Ibadan. He was not due to come to Ife until next week. But Titori, out of his respect for our leader, he came to deliver the lecture. Thank you very much. God bless you. So now I am convinced that this organization is an organization worth belonging to. And I declare, I, Dele Onomi, will be part of this organization as from today. Presentation of award for our leader. And that presentation will be done, Oba Alayewa, His Royal Majesty, Oba Dr. Burana. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wò ó, a ò ní rí jù báyìí lọ. Bó bá tún ṣe ń lọ báyìí, a máa bọ̀ yín gbọ́ lọ́kàn òjọ̀kan. Ẹ má gbàgbé láti ṣe kíni láti subscribe. Thank you very much. Ó dàbọ̀.